Omo Desola Awokoya. May the Lord be with you. May the Lord keep you. May the Lord make his face to shine upon you, and may he be gracious unto you and Dapo. In the name of God the Father, the Son, and the Holy Spirit. Amen. With the humblest and kindest regard, our beloved son, Desola Dapo Ademola, has informed us of the relationship between himself and your lovely and esteemed daughter. Desola Dapo has asked us to approach you to seek Dr. Desola's hand in marriage. I present to you the one and only Okoya who I can beat my chest for. Guys, are you here? Desola Dapo, you will not be unfortunate in the name of Jesus. Amen. You will never be stranded in the mighty name of Jesus. Amen. You will not die before your time. Amen. In the name of Jesus. Ó lọ síbẹ̀ láti lọ ṣe rere ni. Á bí obìnrin àbíró. Á bí ọkùnrin àbíyè. Á bí ìbejì. Á bí gọ́fúnà. Á bí dókítà. In the mighty name of Jesus. Mọ́mí, ẹ bá mú fẹ́ yẹn, ẹ fi sórí Desola. Ayé ẹlẹ́mọ̀ọ́. Ẹ ní lọ gbé òkú ẹ̀ nílé wọn. Àmín Jésù. Ẹ ní gbé òkú ẹ̀ nílé àwọn Adédèjì. Àmín Jésù. Lórúkọ Jésù wọn ò ní ránṣẹ́ ìbànújẹ́ sí i. Àmín Jésù. Tẹ́ bá dẹ̀ tún ti máa gba lẹ́tà ayọ̀ pé ọmọ Desola ó bímọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa. Dádì ẹ bá mú bẹ́ẹ̀ yẹn dání bíbá yìí. Ẹ wá ṣí ní orúkọ Ọlọ́run ti bàbá. Àmín. Àti ní ti ọmọ. Àmín. Àti ní ti ẹ̀mí mímọ́. Ṣó mọ bọ̀bọ̀ yẹn? Are you sure ṣó mọ? Báwo ló ṣe jẹ́ sí ẹ? Ọkọ mi, olólùfẹ́ mi. I need you for my family.